ẹyin lẹ mi mi kọkọ pe ọna ọlawọ ga ti mo le kọkọ pe amẹ mi temi ẹyin lo kọkọ pe wo ya ko pa awọn oga wọn lo ah ti ba osoro bi e ba gboruko olohun to bi allahu akbar e ba mu kini o ma se sin na ni o je o pe nbi ta wa yi nta ni ay ay ara isa ba meji lo ni e ma bo ara do se la ko be se na do se la ko be se na njo ti mo di won gbeyin a lo jagun ni o da won ya an bo o ma so tun a lo ma so tun ti pa mi ni e ma gbo se a ko di pa mi ni o ko ke mi a di ba yo oto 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 ni a oto oto ni ẹ ọkọ tá nílò sílẹ mọta tá à ń jagun ọpọ nìyẹn a máa dá ọkọ ẹ lọpọ gidi gan anẹ gan ṣe mí ọrọ kan ṣẹlẹ ń bẹ nígbà tá a débẹ ọwọ àwọn bíìsì tí bàbá wa lò òkè tí ọgá fẹmi wa lọ ilé wà ní à báyọ jẹ má parẹ ibi tí mo náwó gan bíbi mi nọmà ọlọrun òbí bá wà lọ ilé láìpẹ. Ebi sọ 2000 náà fẹ́ sọ 2000 rárá o ẹ sọ pọ́ọ̀sì ọpẹ́ ìyá wa yìí ní o báyìí kọ́ máa kí n máa wá tó wàá sọ pọ́ọ̀sì ọpẹ́ ìyá wa ọpẹ́ wọn ni ẹ sọ pọ́ọ̀sì ọpẹ́ wọn. Bàbá wa fàkàlà wọn náà náà sọ àwọn náà bá yín dúpẹ́ bàbá wa sọlẹ̀ náà five thousand. Àwọn ọmọ ti pa ẹgbẹ́ àṣẹ ti lé sí èmi náà ṣe nǹkan tó jọjú àmọ́ báyìí kan máa gbá wa bẹ́ẹ̀ sẹ́ẹ̀dẹ̀ special warning to all the producers here especially you and others to the partnership very very important gbogbo story tọ́ka alẹ́ ń bí copyright ní ìwé wọn. rọ́bì délé kúrẹ́ ààrẹ wọ́n lè mọ̀ sí tó ọ̀fọ́ ẹ̀lẹ́ àdínà. Sẹ́rìnà ti já ní pọ́wẹ́lẹ́ àyàtà àfàgbàlá. Yàrá bíbí ní kúrẹ́ àá wà lè mọ̀ sí tọ́fẹ́lẹ̀ àdínà. Sẹ́rìnà ti já ní. Gbogbo wa bá ṣe pọ̀ tó yìí a máa ṣe làkọ́rọ́jákùn yìí náà fi nígbà tí mo wo. Ìyá máa dá akọ́rọ́ tí kẹ̀ bàbá ẹ pé mo jẹ tẹ́ ẹ kọ́lọ́ wa pẹ̀lú àìṣe púpọ̀ àti ìbòrítà ẹ but I have to say it because it is an opportunity to mo ní mic. We want to thank you sir. Every year, knowledge dey my impact on us. O máa ń ṣiṣẹ́ o máa ń jà lórí wa títí kàtó máa fi mọ́tò mi. Dàgbé àtàbá ṣe ní opportunity to further express our appreciation. Thank you so much. Bàbá ń gbórúkọ náà tóbi. Mo fi àpè kí bàbá wa Mr. Adélé Ayọ̀bí Ọjọ́ tó ń jẹ́ town farm governor fún Lagos State. Ọ̀gá ńlá.